Africa Content TV. Relationship between Pasuma and Saheed Osupa. Wow. People see Wow. Pasuma and Saheed Osupa bí barrister àti Kollington. Wow. Now. Ẹ̀yin méjèèjì ìgbà ọmọdé ni. Ìgbà ọmọdé. Ìgbà tẹ́ ń ṣèwé. Past 50 years làwọn méjèèjì sí. Over 50 years. Going to 60. Over 50 làwọn méjèèjì sọ kí làwọn akèrè ló bá ọmọ wa ti ń bímọ. Sọ kí làwọn wá káàkiri tá à ń ṣe. Bí ìgbà téèyàn ń ṣe ìwé nígbà yẹn. Ọ̀ní ìsìn. Lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn sì mo ṣe ń play mi kan lágége. Tí fáǹsì Saheed kan ṣe pè lórí fídíò kan tí mo ṣe fídíò kan pẹ̀lú ẹ̀ tí mo ṣe kì í tí mo ṣe kọrin ẹ̀ tí mo ṣe ṣe tí mo yẹn. Sunday tó ń bọ̀ yàtọ̀ máa play mi kan náà ní Ìbàdàn. Ìbàdàn, yes. Ìgbà ewé nìyẹn. Bàbá ìgbà yẹn ti kọjá ajá kó mẹ́ lọ́wọ́ is solid relationship. Àárẹ̀ méjèèjì orúkọ ogúnrégé. Àṣìbí ó sì ṣe bẹ́ẹ̀ dé lánàá náà. Ó sì ṣe bẹ́ẹ̀ dé lánàá náà tí mo ṣe kí àwọn èèyàn ṣe tọ́yìn mẹ́sẹ̀ tọ́yìn ṣe. Kábàárẹ̀ ti yẹn dàbí lounge bí hall bẹ́ẹ̀ àti bí ẹ máa rí ní dictionary. Kábàárẹ̀ ti mẹ́rin bí hall bí lounge bí àgbo fàájì. Àwọn èèyàn kàn dúró pé nǹkan jẹ́ àṣefàájì níbí. That's the meaning. So but ní 1987, 88, 89 báyìí ṣe mi lè rántí dáadáa píkì ọdún tó jẹ́ mi ní tẹ́ta. Wọ́n kú mi kan wá brọ́dà mi kan wọ́n máa fi insurance ní Táyọ̀ Adéolú. Yes. Náà ń jẹ́ wọ́n wà lólúṣọ̀gá street ní àlàáfíà. Bẹ́ẹ̀ni. Ní mo ṣe. Táyọ̀. HS no. HHS. Okay. House of Heavy Sand. Okay. Lólúṣọ̀gá ni mo ṣe. Lólúṣọ̀gá ni mo ṣe ní àlàáfíà. Ní brọ́dà mi wá. Ọ̀gá náà jẹ́ sẹ́rù wa. Okay. Ṣáwọn kọ́ ni Tasman? Ọ̀nì Tasman. Tasman méjì ló wà. Ọ̀nì Tasman. Àkọ́kọ́ tẹ̀mí kọ́kọ́ mọ̀ kí tó mọ̀. Kìtì Táyọ̀ Kìtì. Kìtì yẹn. Okay. Yeah. So àwọn náà sọ pé Togo máa ń kọrin lórí stage tó máa ń bẹ́ sọ́tún bẹ́ sósì tó máa ta síbi tó máa ta sọ́hùn tó máa ṣe kílẹ̀ kan ṣé òun lo Pasuma strong ni kí ni ọmọ kan tó jẹ́ Pasuma strong ni àwọn ilé oògùn kan wà tó jẹ́ oògùn amárale tó ń jẹ́ Pasuma strong nígbà yẹn bí wọ́n bá weak tó bá lò ní ọdún ní gbogbo táìmù yẹn tó bá lo Pasuma strong yẹn tó bá weak tẹ́lẹ̀ wá dìde ìyẹn máa gbàgbára. àwọn kan sọ bẹ́ẹ̀ ni o so èmi àti mánéjà mi kan àtàjọ lọ sọ́dọ̀ wọn lọ́dún náà lọ Jimoh Ẹnifọlámi ṣàjọkú ọlọ́fọ̀ọ́rùn àwọn àjọ ń padà lọlé kò tí ì sí nǹkan tó ń jọ kàdá o ẹsẹ̀ ni ẹsẹ̀ la fi rìn lọlé o ẹsẹ̀ àti ní mọ́tò ẹfẹsẹ̀ rìn rí àfẹsẹ̀ rìn lọlé ni o ẹ̀rọ ni àǹkọ́ tí Tasman sọ ẹ̀ ṣé a lè rí nǹkan kan ṣe sí ká máa ká tẹ̀sí ìjì kábàárẹ̀ tí ká máa pè ní Fuji Pasuma strong ni a lè lórí òyìnbó Pasuma strong gba àwọn tó ní orúkọ wọn lè sùn wà o ká lọ ṣọ́ra. Àwọn tó ní orúkọ oògùn yẹn wọn lè sùn wà o ká lọ ṣọ́ra. kọ́ máa ní copyright èèyàn jí orúkọ lò. Kí ló tá àwa àkọ́kọ́ sẹ́yìn Pasuma yẹn kó má jẹ́ strong. And deliberate. Ló bá di Pasuma wonder. Ọ̀rọ̀ tí Táyọ̀ dẹ̀ sọjọ́ lọ bí yẹyẹ. Tọmọ tó ṣe tó kàn máa ń ta lórí stage tó kàn máa ń lé. Àwọn ló Pasuma strong ni. Bí nǹkan sọ pé ó ń ṣe bí ibẹ̀ ó ń bẹ́ bí bẹ̀bẹ̀ tó tọ́tọ̀ sọ bẹ́ẹ̀ yẹn. Bọ̀dá mo mọ ọkọ tó jẹ́ Pasuma strong yìí o. Every time wọ́n ti bá máa ń gbé fún bọ́dà yẹn pé àwọn náà ni àwọn Ọlọ́run gba ẹnu wọn. Sọ̀rọ̀ yẹn orúkọ yẹn wà. Ìwòlíì. Orúkọ yẹn dẹ̀ ó kọjá àbíkí àfọ. Orúkọ yẹn gan kọjá Wàsíù. Torí tó bá pé Wàsíù kò sí bẹ́ẹ̀ ni Paso ni. Pasuma ni Pasuma. Wọ́n tó wá fẹ́ ṣọ́ọ̀tì ni àwọn tó pè Paso.
àsomọ́. gbogbo